gbogbo eyin ololufe wa patapata te n wo clips yi e ti ori arakunrin to sora edobirin irin ajo e lo lati lo wo premier ajataju ti eni ola ajawo to gbe jade se ko fabuku nbe sa abe ri bawo eyan se n pariwo le lori ni se iruyin o pa ironu si abi ko fa ko yi okan re pada pe ohun o fe se bi obirin mo sobirin pe abi o pe gbogbo e ja wo video lori e ja video lori e.